Yorùbá Dùn Wò Classic TV. wọ́n á bẹ̀rẹ̀ sí í bú Àrẹ̀kú ní bí bàtà àbájọ òun ó jó wọ́n gbọ́dọ̀ àánú wọ́n bá fún iṣẹ́ nu. bá ń jó dáadáa ó ń jó ṣùgbọ́n kò tán gún lẹ́sẹ̀. àwọn tí wọ́n wá ní bàtà ni wọ́n sọ pé bàtà rẹ̀ kìtìkìtì yìí ní bá bẹ̀rẹ̀ orin. Àrẹ̀kú gba bàtà dúdú gba bàtà Àrẹ̀kú gba bàtà pupa. àwọn tí wọ́n ń fún ní bàtà ni wọ́n jẹ́ wá jó dáadáa tó fi yege. alákan tí mo lá bà mí lẹ́rù díẹ̀ apá ò sì fẹ́ ká àwọn ìjòyè mi kan ṣé kò sí orò ìlú jogbo tó de ìjòyè bíi Ṣàwòrò Idẹ ṣe de ọba ni. nígbà tí oníjogbo àkọ́kọ́ tó fi ìpilẹ̀ṣẹ̀ Ṣàwòrò Idẹ àti adé idẹ lélẹ̀ fún àwọn ọba ó sọ tàwọn ìjòyè náà. lóòótọ́ ó ní orò Agogo èèwọ̀. Agogo èèwọ̀. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn ìjòyè àtijọ́ wọ́n bẹ̀rẹ̀ sí í pẹ̀tì wọ́n ń pẹ̀tì títí ó fi wá di ohun gbàgbé kẹ́nìkan ò yà sí mọ́ ṣùgbọ́n kábíyèsí a lè jí dìde. ẹ bá mi jí dìde ẹ dákun. Agogo èèwọ̀ bí babaláwo àkọ́kọ́ ṣe gbọ́ lẹ́nu fáre. iwájú ọpọ́n ẹ̀yìn ọpọ́n ọlọ́fun lọ́tún ọlọ́kànràn lósì àárín ọpọ́n ìta ọ̀run. bọ́ba ti rí ni owí o mọ́ fi bí péré mọ́ fi re pé bí mọ́ mọ́ mú lò mú mọ́ fòlòlò fọ́ọ̀hún wàá báyìí lò géré tá a bá fẹ́ mọ́ lójú àríran. Ògún dá méjì àfipá lówó wọn yìí kádùn àfi wàràwàrà lówó tí ìṣológun wọn yìí dọ̀la ọpẹ́ títí ń wò lówó wọn ń bẹ láàbà tí ń jẹ̀sùn ṣu ọjọ́ ẹ̀san ò lọ títí kọjọ́rọ̀ ó dún ní adíá fún adigunlà tí ó digun ṣèṣe kèpẹ́ o kèjìnà ẹ wá wo fáwọ́ kìbí tí ń ṣe Ifádé aláṣẹ ọ̀pẹ àbíṣẹ́ wàrà. ire ire lọ́nà bẹ́ẹ̀ pọ̀ síbi lẹ́yìn rẹ̀. ìròsùn méjì tẹ̀lé pé bọ́mọdé kan ń jẹ́wọ̀ bẹ́ẹ̀ nìkan ò bí bó pẹ́ títí ohun tí bí ni a máa bí ni èèwọ̀ a sì béèrè adé á fún ẹni tí bàbá rẹ̀ ó kú tí ó jogún yẹ́ àìṣe o èèwọ̀ bí bá bí ni ẹjọ́ rẹ̀ èwe Ifá ń kọ́ Ifá ní àárọ̀ agogo kan a mọ̀ pé ní agogo èèwọ̀. bọ́rọ̀ Agogo èèwọ̀ ṣe rí nù. èyí ga o ọwọ́ mi tẹ ohun tí mò ń wá a ó ṣòro gbogbo ọmọ oko ẹ̀ wálé o. wọ́n yà lọ bá wọn kẹ́ ẹ mọ́ rí igbó bọ̀. wọ́n á lọ bá wọn kí èmi dé níbí. musa mọ rọ́bà tá a jọ lọ. tá a sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. musa jọ ẹ lọ lọ́jọ́ orí. àgbòsí nígbẹ́ ọ̀kẹ́rẹ́. wẹ́mẹ́. ó ti lọ. wọ́n náà lọ títí ẹ lọ. ìgbọ́n ni òkìsẹ́ mi o.
wo èmi ò rè pé mo lè bá ọ̀dẹ̀gbẹ́ mọ́. èmi ò rè pé mo lè bá ọ̀dẹ̀gbẹ́ mọ́. ó tánu ó tán. kí n kálukú mọ́ lọ. a rí pé wọ́n lọ kí ẹ̀rọ tọ̀. àwọn àdúgbò táwa ti ń gègé tiwa tẹ́lẹ̀ ni ẹsẹ̀ odò sí ni gbogbo wọn wà. ilẹ̀ náà tóbi díẹ̀ ṣé wọ́n lè fún wa ní gbogbo ẹ̀ báyìí. àwakọ̀ iléeṣẹ́ àdáni kan ni a kàn máa bá wọn mójútó ni. a ti fi lọ̀ wọ́n tẹ́lẹ̀ ẹ jẹ́ a tún wá lo àsìkò yìí a tún gbé kò wọ́n lójú bá a láti fẹ́ gbé kó bọ̀ sípò lójú. ṣé ká lo balùwà ẹ̀yìn? rárá àárín wọn ògún ọ̀tún ló súnmọ́ ọ̀tún ní ká lò. gbogbo yín lẹ ti rí ìwé yìí gbà. bẹ́ẹ̀ni kábíyèsí. ó ti ṣe àlàyé ẹ̀jẹ́ tuntun tí gbogbo yín láti jẹ́ kí a lè bá jọ tún ìlú Òjògbò ṣe. Agogo Ìwọ̀ la pè é ó sì ti wà tipẹ́ àmọ́ a wú jáde kí a lè tún ìlú yìí ṣe ni. Ṣérégi. èmi rò pé ó yẹ kí a rọra fún àwọn orò àtijọ́ wọ̀nyí o kí Ọlọ́run má jẹ́ kí a forí ara ẹni ru ẹrù tí ó yí ni lọ́rùn. ẹni tí ò bá ru ẹrù tí ó ju orí rẹ̀ lọ kò lè yí lọ́rùn. àmọ́ mo rò pé àwọn olóyè tuntun náà ni ó máa jẹ́jẹ́ tuntun wọn yìí. àwa olóyè àtijọ́ àti jẹ́jẹ́ tẹ́lẹ̀ ọ̀kan wa rárá. ọ̀rọ̀ jogbo tuntun là ń sọ yìí o gbogbo olóyè ló kàn o. tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó yẹ kí ó jẹ́ pé gbogbo wa jókòó jọ sọ ni nǹkan tó bá ṣe pàtàkì tó yùn kì í ṣe kẹ́nìkan ọkàn wá rà bọ gbogbo àwọn olóyè lọ́rùn. èmi ní tèmi o èmi ọ̀lẹ́jẹ̀ kan jẹ́ o. Sẹ́ríkì. bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ Sẹ́ríkì sọ ẹ̀jẹ̀ bò bàbá tiẹ̀ wàá jẹ́jẹ́ kankan ẹ fún aláyè ká ronú sí dáadáa. kábíyèsí ọ̀rọ̀ tó sọ báyìí báwo lẹ ṣe fàyè gbarú rẹ dẹrẹdẹ báyìí. níbo ló ti rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ lára àwọn wo ta ni wọ́n ń bá wí. ìwọ balógun ni mò ń bá wí àti eléyìí tó pèrè ẹ̀ ní Sẹ́ríkì. èmi ni wọ́n ń bá wí èmi ni mọdé yìí ń bá wí kábíyèsí ó yẹ kí ẹ máa kìlọ̀ fún àwọn rúkúrú tẹ́ ń fi ń joyè wọ̀nyí ẹ má gùn mí gàràgàrà má gùn mí gàràgàrà bọ́ bá gùn mí gàràgàrà ó gbèpè. ọ̀hún Sẹ́ríkì níwájú kábíyèsí náà. bí kábíyèsí náà ń bẹ ilé abólóòde ni. ó dòdì. balógun kábíyèsí ó ti wá dáa báyìí èmi ò lè bá àwọn eléyìí ṣiṣẹ́ pọ̀ àwọn eléyìí ò fẹ́ lọ síwájú ìlú Òjògbò tí ó bá bá yín lára mu kò bá ìlú lára mu kábíyèsí mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè ìlú Òjògbò. ẹ jẹ́ ọmọ bàbá pé kábíyèsí ṣé ẹ jẹ àwọn arábí lówó ni. jẹ àwọn arábí lówó lẹ́nu ẹ̀ ọlọ́tọ̀. èmi náà mo fi ipò mi sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè. ọlọ́tọ̀ wá padà. náà sùúrù sí kékeré. inú òbí mi sí àwọn tó ń fi ipò wọn lẹ̀ lọ́hùn mo mọ̀ pé wọ́n fẹ́ràn ìlú Òjògbò àmọ́ wọ́n fẹ́ kánjú tu olú ọmọ wọn ò mọ̀ pé tí a bá fẹ́ pa òkété ojúṣe rẹ̀ láàkọ̀ wá ná tí a bá dé ojúṣe rẹ̀ tán láti wá dẹ ìṣẹ̀. tó gbẹ̀rù ti ké o oyin ṣù oyin lọ o gbogbo ẹni tí ó bá fẹ́ máa jẹ́ olóyè ní ìlú Òjògbò yóò wá jẹ́ ẹ̀jẹ̀ lọ́tùnla. kábíyèsí ọ̀tá o àṣírí wọn tú. kẹ̀nẹ̀kẹ̀nẹ̀ dákun mọ́mọ́ ìjà kẹ̀nẹ̀kẹ̀nẹ̀ dákun mọ́mọ́ ìjà. kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú kọ̀nàkọ̀nà já tòwútòwú. jẹ́ kẹ́mi náà fà síwọ̀ nìkan ló mọ̀ fà á ni. kí ni mélòó mo ti fà mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. sẹ́wọ̀n nìkan ló fẹ́ máa fa ǹjẹ́ káwọn ikú náà fà díẹ̀ káwọn ìgbà ní àgbààgbà. ẹ kúkú mọ̀ fà náà. ta ló bọ̀ sọ bẹ́ẹ̀ èmi gan mo mọ̀ fà jù ọ lọ. èmi mo náṣẹ lórí kanakana mo kàn lè fẹ́yìn yòókù fà. rárá o kí ló jẹ́ bẹ́ẹ̀ àjọ ní ni. àjọ ní ni bílẹ̀ àjọ ní ni.
ayaba náà nìkan jọ ikú fa kànnàkànnà. ń gbọ́ ayaba anìkan jọ kún títí tàdábùà. rárá o tó yẹ fún mi ni o. ẹ má fàájà. tó bá fẹ́ já kó yàrá já o. ṣé wàá dà bẹ́ẹ̀. mi ní filẹ̀. mi ò ní filẹ̀. àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ wọ́n ní adábọ̀ wá ti jáde. sáà tún ní ríṣẹ́ lé ní ni ká tiẹ̀ ra gàárì sílé. ọ̀tọ̀ làwọn tó ń fipò sílẹ̀. àwọn olóyè kó fipò sílẹ̀. wọ́n bí sẹ́ríkì àti balógun. torí kí ni. ṣé ìwọ bàbá náà ti wà ń bẹ̀ ni wọ́n bá lápẹ́tẹ́ ṣe wọ́n bá làgàtà ṣe wọ́n tún dọ̀rẹ́ bọ̀ sípò kí ló dé. ṣé wọ́n lè kúrò níbi tó ti ń rí nǹkan kó. ẹni bá gàn ló fipò rẹ̀ sílẹ̀ nídìí ìdókòwò. àgbà kí àtàlọ́tọ̀ wà ń kọ́. ó gàn ni. ìwọ gan-an ló wá gàn. ṣé ìwọ ló wá gbọ́n. ẹ jẹ́ sọ fún yín o àwọn ọ̀dọ́ tó bá tún gbowó káfẹ́ dìde sí yìí o ẹ máa wò ẹ ríran wò. àwọn ọ̀dọ́ wo ni ọ̀dọ́ gan-an ń kówó jẹ. ẹ bá ń kówó mi o ti sọ́wọ́ tà náà ni báwọn. gbogbo bí ọ̀rọ̀ tá a mú rege o ìlú yòókù wọn rẹ́sẹ̀ takoro. gbogbo bí ọ̀rọ̀ tá a mú rege gbogbo bí ọ̀rọ̀ tá a mú rege ìlú yìí ò lè fara rọ o. ìlú yìí ò lè fara rọ o. gbogbo ìjòyè kówó rèlú èbó ìlú yìí ò lè fara rọ. ìlú yìí ò lè. ìlú yìí ò lè fara rọ. ìlú yìí ò lè. ìlú yìí ò lè fara rọ. ẹ bá níbẹ̀ jọba wa o. ìjọba wa. ẹ bá níbẹ̀ jọba wa o. kò sómi nílẹ̀ yìí o. kò sómi nílẹ̀ yìí ẹ bá níbẹ̀ jọba. ẹ bá níbẹ̀ jọba wa. ẹ bá níbẹ̀ jọba. ẹ bá níbẹ̀ jọba wa. ẹ bá níbẹ̀ jọba wa o. ìjọba wa. ẹ bá níbẹ̀ jọba wa o. kò sóúnjẹ nílẹ̀ yìí o. kò sóúnjẹ nílẹ̀ yìí ẹ bá níbẹ̀ jọba. ẹ bá níbẹ̀ jọba wa. ẹ bá níbẹ̀ jọba. ẹ bá níbẹ̀ jọba wa. ẹ mọ̀ bá wa bẹ̀ jọba. ẹ bá. ẹ̀yin ọ̀dọ́ lẹ́jọ́gbó ẹ ti gbọ́ pé èmi àti ọlọ́tọ̀ a ti fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí olóyè ìlú yìí. ọ̀rọ̀ àwa pẹ̀lú ọba òwò mọ́ ni o àwa ni a fẹ́ túlẹ̀ ṣe àwọn ní kò tí ì yá wọ́n ní a kì í kánjú tu olú ọrán ta ló fẹ́ tu olú ọrán olúbèje làwa fẹ́ tu ayé ti yí padà ìjà tá a rò pé ó ti tán ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o màá wá fún ọlọ́tọ̀ láyè láti sọ tiwọn. ẹ̀yin ọ̀dọ́ ìlú Jogbo wọ́n ní ó yẹ kí a mọ̀ pé tí a bá fẹ́ pa òkété ojúṣe ẹ̀ ní àkọ́kọ́ dí ọdún mélòó la fẹ́ fi dí ojúṣe ẹ̀ eégún tí yóò bá jó òòṣà tí yóò bá gbà ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí ẹ lè rojú padà dìkandìkan àwọn tí kábíyèsí kó tira wọn fẹ́ ìlọsíwájú ìlú yìí àgùntàn tó bá sì bá járìn yóò jẹ̀gbẹ́ ìdí yìí ni àwa méjèèjì fi kúrò níbẹ̀ o ẹ̀yin ọ̀dọ́ ìlú yìí ni àwa gbẹ́kẹ̀lé láti gbógun tì wọ́n ẹ ó jà tàbí ẹ ò ní jà. kábíyèsí ní ẹjọ́ kò wọ́n rẹ̀ yọ. kò jẹ́ ẹ̀ra làgbà yìí èwo lẹ tún gbé dé yìí. kábíyèsí awakọ̀ àwọn èèyàn yín ní òní iléeṣẹ́ ọ̀hún àmọ́ yóò dàdúró lọ́tọ̀ ni kò ní sí ní abẹ́ ìjọba wọn ṣé mọ̀ pé àwọn èèyàn yín wọ́n fẹ́ ṣiṣẹ́ ìjọba làágùn. bẹ́ẹ̀ ni kábíyèsí bí ẹ bá ta owó ribiribi lẹ́rù ń bẹ́ẹ̀ ẹ ó sì fi tún lu ṣe orúkọ yín gẹ́gẹ́ bí ọba kò ní parẹ́ láéláé. àbí ọba tó jẹ tó rí yìn mọ́lẹ̀. ọba ní kábíyèsí. ó dáa ẹ jẹ́ ká máa rò náà ẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ti pẹ́ ẹ gbúrò wa. kábíyèsí. ẹ ṣe ẹ ṣe. ẹ wọ́n rárá o ọ̀tún kábíyèsí kí ló ti rí sí ọ̀rọ̀ yìí. kábíyèsí àròyé ti lọ lórí ọ̀rọ̀ yìí àwọn kan tiẹ̀ ń pè wá lákòtí létà ṣùgbọ́n èmi mọ̀ pé kò yé wọn ní o
owó táwọn ó fi tún lù ṣe làwọn wà. bẹ́ẹ̀ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdajì owó gẹjú àpò àwọn òṣìṣẹ́ ibẹ̀ ní ń lọ. bẹ́ẹ̀ni. àmọ́ kò sí àyè fún yẹn mọ́. kábíyèsí. a fẹ́ ṣòwò a fẹ́ jèrè. bẹ́ẹ̀ni o. ká bá a lè rí owó tú ilẹ̀ yìí ṣe. ọ̀tún. kábíyèsí. ìwọ gan ni mo fẹ́ fi ọ̀rọ̀ ilé lọ́wọ́. ìlú la lè ta àwọn wo ni ó rà. ọ̀tún. ẹ̀yin Sẹ́ríkí. ọ̀rọ̀ ń bẹ má bọ̀. ẹja tí ìwọ yín gbé ẹ̀ lè dá jẹ o. nípa kíni. àwọn iléeṣẹ́ tẹ́ ẹ fẹ́ tà bá a ti ń yọ sún bẹ́ẹ̀ náà yọ gbọ́. ìṣòbò ìṣòro ti wa ìrùn. àjọ ìgbẹ́ mòórùn ara yín nù. Sẹ́ríkí àṣìwọlé òbúkọ ń fọwọ́ bomú. bàbá mọ̀ pọ̀ nífẹ̀ẹ́ sí ní tá a fẹ́ ṣe wá rí mi. wá rí mi. àrẹsẹ̀ ńgbà ẹ bá ti rí agogo ìwọ̀ ọ̀hún ẹ dì sínú àpò yìí ẹ wé lókun dáadáa o ẹnìkan kò gbọdọ̀ mọ ní tẹ́ẹ̀dì bẹ́ẹ̀ mo fọlọ́run sí i ẹ gbé padà wá bá mi ní o. ẹ mọ̀ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ kó gbogbo nǹkan ìjà ọwọ́ yín sílẹ̀ kó sílẹ̀ ẹ ti ṣeṣẹ́ ó ti rẹ̀ yín gan-an ẹ káre ó yẹ kẹ́ ẹ sinmi díẹ̀ ó yẹ ẹ jókòó ó yá ẹ mọ̀ sùn àsùn fọ́nfọ́n ti fọ́n ẹ sùn gbé orí ọmọdé. bàbá amáwo ẹ má ṣe yọnu ẹ padà sílé bí a bá ní ìwádìí pàtàkì láti ẹnu yín a ó ṣe sí. kò burú ẹ sí o. ìyá olóúnjẹ lásàrò ọ̀tà sí ìrètí yín ó ga o. ẹ má bínú nǹkan kan ló ṣẹlẹ̀. ọ̀wù mo jí fún àwọn èèyàn tó ti dúró dì ọ́. ẹ dákun o. ó ti pẹ́ jù. èmi náà kọ o àwọn ọlọ́pàá mà ní o wọ́n jí wá sí ilé amáwo. amáwo kí ni amáwo ṣe. amáwo náà kọ o àwọn alágbàpá ló lọ ká mọ́lé o. alágbàpá. àwọn alágbàpá náà kọ o àwọn kan lágbọ́ pọ́nrọ́ wọn o. lójúmọ́ nìyí o làwọn géńdé bíi mẹ́fà kan lọ ká amáwo mọ́lé ṣẹ́ẹ́rì wọ́n tóbi fọ́ngbàdì wọ́n ga àyà wọn bíbí àyà kakọ níkùn ẹkùn ipá ni wọ́n fi já ilẹ̀kùn rẹ̀ dànù wọ́n wọlé wọ́n yẹ̀bọ̀ sí amáwo wò mọ̀ báyìí ó sì bù sí ẹ̀rín. ẹ̀rín kẹ̀. bẹ́ẹ̀ ni mo sá ó bù sí ẹ̀rín ó ní kí wọ́n ju ìbọn wọn sílẹ̀ ó sì àwọ̀ lé wọn lọ́wọ́ ilẹ̀ ni wọ́n gbá tí ilẹ̀ fi mọ́. èyí mà gan o. ẹjọ́ tó ń jẹ fẹ́ ni o jàre. Sẹ́ríkì balógun wàhálà ti bẹ́ o wọn ò dá máa wó pa o wọ́n ti mú àwọn tá a rán lọ o. irú wàhálà wo tún lè yí o. sáré tí bọ̀ sípò kó wa sí báyìí o. ẹ wò ó ẹ jẹ́ aránṣẹ́ sí amúnifọ́ba ọ̀rẹ́ wọ ọlọ́pàá wọn àwọn ọmọ wọn gbọ́dọ̀ ká o. ṣé wọn ò tí ì kà báyìí. bí wọn bá sì ṣàìsí ṣe báwọn ọ̀pọ̀ àlọ́wọ́ ń bẹ̀. wàhálà yìí ń gbó wa lọ púpọ̀ jù.
kábíyèsí. Kábíyèsí. Mo mà tún gbọ́ nǹkan lónìí tó bà mí nínú jẹ́ gidigidi. Ẹ má jẹ́ wọn ó bà yín lórúkọ jẹ́ o. Kí ni wọ́n tún ní mo ṣe nítorí Ọlọ́run? Kábíyèsí. Orúkọ kórúkọ. Ta ni wọ́n ń pè ní akótilétà arúgún? Aráàlú Ìjòbó. À ń jà nítorí ọjà. Ọjà níta ní jà lẹ́yìn kùlé òun. Atúntilétò ni mí. Atótilétọ̀ sì ni mí pẹ̀lú. Ilé iṣẹ́ tí a fẹ́ tà kí a lè rí owó tún ìlú Ìjòbó ṣe ní. Ẹ dákun, ẹ̀ẹ̀kan là á bàjẹ́, gbogbo ọjọ́ ayé ní dùn ni. Èyí kì í ṣèbàjẹ́. Kò burú. Ǹgbọ́, kí ló ṣẹlẹ̀ amúnifọ́ba? Ọ̀gá, wọ́n fẹ́ sá lọ ni. Aláti yìnbọn fún wọn. Alákẹ́, kú ìjókòó. Ẹ ṣeun. Ohun tí mo fẹ́ bá ẹ sọ tí mo fi pè ẹ́ ni wípé kí o má rìn dín o. Tó bá ti ń kọ́ sí ẹ lọ́wọ́ báyìí, kó o máa pọ́n láni. Mo ń gbìyànjú. Kábíyèsí ń raṣọ gan, wọ́n sì ń sanwó gidi. Èwo ni wọ́n ń pè ní owó gidi? Ǹjẹ́ ìwọ mọye tí ó ń fún àwọn tí ó bá súnmọ́ dáadáa? Àwọn obìnrin. Èmi ò mọ o, aṣọ lèmi ń tà fún kábíyèsí àti olórí o. Wò ó, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí ìfà bá wọlé tọ̀ ni, tí a kò bá mọ̀ ọ́ jẹ, ìfà máa fà jáde. Má ronú wípé kábíyèsí ló máa kọ́kọ́ fi lọ̀ ẹ́. Wọ́n pọ̀ lọ́wọ́ ẹ̀. Ìwọ ló máa dọ́gbọ́n wọlé. Ìwọ ọmọ bá ṣe mọ́kùnrin ni. Mo ń gbìyànjú náà. Wò ó Àlàkẹ́, owó pọ̀ lọ́wọ́ ọba. Èmi ń jẹ tèmi. Ṣó ti yé ẹ báyìí? Àbúrò tó jẹ́ sí mi ló jẹ́ kí n pè ẹ́. Ó dọ̀wọ́ ẹ̀. Mo ti gbọ́. Nílẹ̀ o. Níyì. Ìyálájé, ẹ káàsán. Ojú ẹ rèé. Mi ò rí yín o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwa nìyí. Ẹ sì kú iṣẹ́ tí àfi tí Àlàkẹ́ ń ṣe. Ẹ wo, iṣẹ́ Ọlọ́run ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an ni. Ṣọ́ṣà wà ń sunlé ṣá. Àìsúnlé ti jẹ́. Báwọn òṣìṣẹ́ tí wọ́n bá ti ránṣọ tán, kóun kàn kó aṣọ lọ sáàfin ni. Ilé ló ń sùn. Ọlọ́rọ̀ àbètí dídí. Níyì, ṣé o mọ̀ wípé arẹwà obìnrin ni ìyàwó rẹ̀ Àlàkẹ́ ṣá? Mo mọ̀. Ẹ ṣá máa fura. Ó dàbí ẹni pé ìyàwó rẹ̀ Àlàkẹ́ ó ń tọ́jú kábíyèsí dáadáa. Ṣé bí oníwèé ìròyìn ni ó? Kábíyèsí. Ṣé bí lè ń bọ̀ nà? Ṣé bí lè máa fẹ́ kẹ́ wò dáadáa torí pé Kí ni ń ṣèwọ obìnrin lónìí? Ọmọ tí máa ń gbọ́ agbẹ́rù ńkọ́? Mo rán níbì kan ni, màá yanjú gbogbo rẹ̀, ẹ bá mi gbà yín lọ́wọ́ náà. Gbà. Tún aṣọ rẹ rú. Kí wá aṣọ yìí, ṣó fẹ́ dúró lára ni? Wo, obìnrin, wà lẹ ẹrù rẹ mọ́. Kábíyèsí, ẹ jẹ́ yanjú gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Akọ́jà. Kábíyèsí, etí kí ni mo ṣe? Ẹ ń bínú ni. Bá obìnrin pa ẹrù rẹ̀ mọ́ kí o sì mú jáde láàfin. Ó bàbá, kábíyèsí o. Sọ̀rọ̀ sí kábíyèsí sọ jáde láàfin. Kíá, jáde náà. Olú.
ló dé? kábíyèsí ti lé mi láàfin wọ́n ní mi ò gbọ́dọ̀ dáàfin mọ́ iṣẹ́ ti bọ́ mo ti jẹ gbèsè. Kí ló ṣẹlẹ̀? ìyálájé ni o ó ní mo sì máa ń lejú kókó jù ó ní kí n máa bá kábíyèsí ṣàwàdà kí n máa túra ká mo bá ń bá kábíyèsí ṣàwàdà lẹ́ni nínú bá bí wọn gan ló bá ní kán lé mi jáde láàfin mo ti dárò o. Ní ẹ jáde láàfin ìyálájé. ṣe kínní yìí kíákíá ó jàre ó má ṣe mí léṣe ọlọ́wọ́ ọ̀kẹ́ ó jẹ nìkan náà lọ́mọ jẹ. Ìyálájé. Níyì àmọ̀ rí ọ ìyàwó rẹ̀ ńkọ́. ìyàwó mi wà ẹ dẹ̀ ṣe púpọ̀ ẹ̀yin lẹ ṣàfẹ́ẹ̀rí fáyán ẹ tún ṣe tàrìnà kò fádìẹ wọ́n ti léyàwó mi láàfin báyìí o. ṣe wá mọ̀ pé oníròyìn ni mí gbogbo àṣírí yín pátápátá ni màá tú fáyé bọ́. Níyì Níyì dúró Níyì àníkọ́ dúró ní abọ́mọ yìí ti wọ wèrè ni. ẹ̀yin ọ̀gá nílé iṣẹ́ ìlàgbà yìí mo fẹ́ kí á tún ọ̀rọ̀ yìí rò gan-an ni o ohun tí ó pẹ́ àwa méjèèjì ni o ẹ mọ̀ pé tá a bá lè ṣe é tó bá fi dàrú mọ́ kábíyèsí yìí lórí á padà sí bá a ṣe wà tẹ́lẹ̀ ni. ẹ̀yin ni yóò ń pé kò lè pé àwa ṣe mọ̀ pé àwa iṣu mọ̀ dàrú ẹ̀yin lẹ́ẹ̀kọ́ wa. ọ̀rọ̀ ọkú là máa ń sọ yìí bí a bá fi búra pẹ́rán á kú ni o á kú. Ṣèríkì ẹ̀gbọ́n náà kí ni nǹkan tẹ́ fẹ́ kúlé lórí gan báyìí ẹ̀yin ò ṣe wọ́gbọ́n kẹ́ ẹ nípinnu ètò tuntun tí iléeṣẹ́ tá a fẹ́ ra yìí. mo fi lọ àwa àkànrán yọ ọgbọ́n ni. ẹ lọ bá wọn. kí á lọ. ẹ lọ bá wọn. ṣé gbogbo owó ọwọ́ ẹ̀ ló kó jáde yìí. o tiẹ̀ lóòótọ́ lẹ́nu ara nǹkan tí ìlú yóò fi tòrò nìyí o kí lèyí onírọ́bà lápò o tiẹ̀ lè jẹ́wọ́ tààrà ní mọ́tò yìí. èmi ni mo ní èmi mo ní. ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun. àrí bá yẹ ìjọba tí wọ́n bàjẹ́ tán. ẹni tó tẹ̀lé ọ̀pọ̀ ọ̀pọ̀. ṣé ẹ ti rí bó rèé o wọ́n mọ̀ tí ń borúkọ wa jẹ́. wọ́n ń borúkọ yín jẹ́ ẹ̀yin fúnra yín ẹ̀ ti bà yé ara yín jẹ́. lọ́nà wo èmi ò bá yé ara mi jẹ́ o ètò sì délẹ̀ yìí náà mo fi inú wénú ni. mo fi inú wénú inú tiwa ni ìwà da. ẹ̀wọ̀ ní sùúrù ẹ̀ má sọ kí ní ìdíjà. bẹ́ẹ̀ bá lè dìjà kó dìjà gbogbo yín ẹ máa yé jẹ bí wàhálà bá délẹ̀ tán ẹ máa wẹ́ni tẹ́ fi rúgbó káàkiri. fífi rúgbó bíi bó o. wàhálà tó délẹ̀ yìí kí lẹ ṣe nípa bá a ṣe lè bọ́ nínú ẹ̀. làkàbẹ́ tí agbádá kẹ́ fi ń sọlẹ̀ káàkiri. àti èmi náà balógun. gbogbo yín ni mo bá wí. èdè ọba ti ń mú yín bọ̀ èmi mọ ohun tẹ́mi ṣe o mi dé ọ̀dọ̀ làgbàyé ará ọ̀jọ́ wọn ibẹ̀ ni mo sì ti mọ̀ wípé wọ́n ń bẹ̀rù ọba ẹ̀rù ọba sì ń bà wọ́n àti wípé wọ́n ti fẹ́ ta àwọn iléeṣẹ́ agbégẹdú kan fún àwọn iléeṣẹ́ aládàáni kan táwa ò sì mọ̀ rárá. ṣé bí ọgbọ́n tèmi náà dá wípé ká fi kó bá ọba òun ló dọ̀rọ̀ sí mi lọ́rùn yìí. èmi aláìmọ̀ ti ń ṣètò pé kí wòlíì kan ò gbọ́dọ̀ sùn. sí ọ ẹ ṣàjáde èmi fẹ́ débì kan àwọn aṣòro bá dá nǹkan pọ̀.
ẹ wò kẹ́yìn ọmọ bùnmi o mo tóra mi dátọ́jú. ọlọ́run ọ̀dà o ibi ẹ̀ bá ń dérè o. Balógun kí ni tó adé tó le tó báyìí. ṣé rí kí àṣírí ò ṣeé fi hàn gbogbo èèyàn èmi pẹ̀lú rí ó débi kan jókòó mọ̀ ń bọ̀. wọ́n ní kí ọ̀gá ọlọ́pàá wọlé. ẹ kú jókòó. kábíyèsí ẹ mà tún jẹun. oúnjẹ. mo mọ̀ pé lórí ọ̀rọ̀ ìbúra ọ̀la yìí náà ni ọlọ́run á kó wa yọ. àṣẹ o àṣẹ. bídèmí ọmọ wa tẹ̀ wá láago nírọ̀lẹ́ yìí ẹ̀ sì ń lé nígbà náà ó ní òkìkí ti kàn káàkiri dé gbogbo ẹ̀yìn odi pé ìlú Ojúgbó máa dàrú lọ́jọ́ ìbúra ó ní kẹ́ ẹ yá tètè dá gbogbo àwọn ọmọ ogun sígboro pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣèjọ̀gbọ̀n kó lè mọ̀ pé kò sáàyè bẹ́ẹ̀. irọ́ tí wọ́n bá rí sójà wọ́n lè bẹ̀rẹ̀ sí jó òkúlù sójà kó lè bá a dìjà ó dàbí ìyàwó tó ṣe ohun tí ò dáa tó wá ń tọ́jà kí ọkọ rẹ̀ lè bá a lù ú kí ọkọ padà wá jẹ̀bi ọkọ tó bá gbọ́n kò ní dá a lóhùn. kábíyèsí ẹ tún dé o báwo làpẹẹrẹ tẹ́ ẹ ṣe ní ìsìn ṣe báwọn tá à ń sọmọ gbogbo tí yín òjú kẹ́ ẹ máa di ẹ̀bi ru àwa obìnrin lọ ṣé ẹ̀yin ọkùnrin ò kì í ṣe ohun tí ò dáa ni. nítorí tí olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà kúrò nínú ìwà búburú rẹ̀ kí ó sì yè. pa ojú rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi kí o sì mú gbogbo àṣìṣe mi nù kúrò. olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. fìjà fún àwọn tó ń bá mi jà. fi ìjà fún àwọn tó ń bá mi jà. ṣèbí ọjọ́ kan ṣoṣo péré ló kù. ṣèbí ọjọ́ kan ṣoṣo péré ló kù. mo ní ṣèbí ọjọ́ kan ṣoṣo ló kù. bẹ́ẹ̀ ni alàgbà ọjọ́ kan náà ló kù. kí wọ́n gbàgbé orúkọ mi nínú ọ̀rọ̀ tó délẹ̀ yìí kí wọ́n fojú fo orúkọ mi nínú ọ̀rọ̀ tó délẹ̀ yìí ni o. ọ̀rọ̀ pápá ẹnìkan kì í bí ẹja ọ̀rọ̀ omi ẹnìkan kì í gbáfèrè mo ṣègbéná ọmọ aráyé ẹ má bí mi torí wípé kí ni torí pé tí àgbẹ̀ bá rokoroko kò ṣàìgbàgbé ewé kan. Olódùmarè Olódùmarè ọdọwẹ o ìwọ ìwòrì ẹni ìwòrì di méjì ọdẹrin ló dífá fún ọlọ́fin àgbòdì wọn rán níjọ́ tó rúbọ àìkú wọn ní ó rúbọ ó ru ó ṣe kò kú mọ́ ìyẹn àwọn awẹ ń yin fá ẹsẹ̀ tó nà ijó fà á
ọ̀yànù kó tó lórin awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe ó Jésù a ò máa yán ó ṣe ó Jésù. àrísáré lọmọdé régún àgbàgbà lobìnrin gbọ̀n orò kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o ǹjẹ́ ó di gbẹrẹ fún mo fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹ fún ó di gbẹrẹ fún o mo ti fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹ fún èmi balógun èmi ò lára kankan bú o ó ṣe wò. wọn kówó ìlú ṣàkó wọn fowó mutí wọn fowó mutí. ọjọ́ gbogbo ń tolè ọjọ́ kan ní tolóhùn. ẹ̀yin olóyè ìkìlọ̀ wà nídìí orò tá a fẹ́ ṣe yìí ìkìlọ̀ tó rọ̀ mọ́ ni pé agogo yìí tá a bá fi lè lù ní ẹ̀ẹ̀méje ẹnikẹ́ni tó bá ṣe bí tí ò bá jẹ́wọ́ ikú ni o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. nítorí náà ká tó lù pé méje ẹni tí ọwọ́ rẹ̀ ò bá mọ́ kó tètè bọ́ta kó jẹ́wọ́ o àá fún ní ẹ̀rọ̀. ṣùgbọ́n ó dàbí ẹni wípé ọjọ́ kan tó lóhun ó ti dé fún olùjogbo báyìí. àfipá lówó wọn ìkádùn. àfi wàràwàrà làbí ológun wọn kì í dọ̀la. kò tó bẹ̀ ní kínní. ó pẹ́ tí kí yóò lówó lọ́wọ́ fẹ́ lọ́wọ́ ní ìjẹ̀bú. ẹ dákun èmi á jẹ́wọ́ èmi á jẹ́wọ́. nǹkan lẹ rí un ẹ jẹ́ kí a máa wọ́ ọmọ bẹ́tò lọ o ẹ dákun ẹ farabalẹ̀. ọjọ́ ẹ̀san lọ títí kọ̀jọ́rọ̀ ó dùn ni. olóyè tí ò sí. mọ̀kàn kẹ́ra mi wà tẹ́lẹ̀ náà ni ara mi ò fi gbà kán yá o ikọ́ ti ń dà láàmú ti pẹ́. ẹ̀yin aráàlú jogbo ó ṣe mí láàánú pé tí ara ẹnìkan ò bá ti yánú àwọn tá à ń ṣèbúra fún àlè ìbóró yìí lọ síwájú mọ́ nítorí náà ara olóyè balógun kò yá ibi là á fi ọ̀rọ̀ orò náà tì sí. ó tó ẹ jẹ́ ká bí bàbá máa wọlé èrè ọ̀rọ̀ bàbá ǹjẹ́ lóòótọ́ ni ìbúra yìí sọ wípé ẹni tí ara ẹ̀ ò bá yá ká má fi ipá mú búra. bí fáṣe wí nù tára ẹnìkan ò bá yá a gbọ́dọ̀ fi ipá mú búra. bàbá máa wo ẹni tó lára àwọn ọ̀yá yìí ṣó lè búra pé lóòótọ́ lára àwọn ọ̀yá kẹ́ ẹ tó gbà ká báyé tó gádé tó dúró àti pé dókítà ń bẹ nílòkù ẹ̀ ṣe jẹ́ wọ́n tọ́jú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. tífá wí ni wípé ẹni tí ara rẹ̀ ò bá yá ó lè wá ṣèbúra ká fi lè mọ̀ pé òótọ́ lára rẹ̀ ò yá. ẹ̀yin olóyè. bàbá ẹ jẹ́ kí wọ́n pe dókítà sí bàbá balógun kí ó wá yẹ bàbá balógun. dókítà ní kò sí ní tó ṣe bàbá wa balógun. torí náà bàbá wọn ní àwọn ọba ètò òkúra. sowájà ní sọ fún àwọn ọmọ ẹ kí wọn ó dákẹ́ ń bẹ̀ kí wọn ó sì jókòó jẹ́.
tẹ́fẹ́ bá mi jà yà náà ló ṣe wáyé. ṣé wọ́n fẹ́ kí mi máa fi àjẹ awúsì? Adé fún Adigunla tí ó digun ṣèṣe. Kèká o kejì náà. Ẹ wá wo fáwọn kìkì tí ń tẹ. Ẹ dúró ẹ jọ èmi náà jẹ́wọ́ o. Èmi náà jẹ́wọ́ o. Èmi náà jẹ́wọ́ o. Èmi náà jẹ́wọ́ o. ṣebí Balógun àti Sẹ́ríkì ló ń jìyà ẹ̀ṣẹ̀ wọn. àbí oore kí ni wọ́n ti ṣe fẹ́yìn ọ̀dọ́ rí. Ìpàdé aláṣẹ ọ̀pẹ̀ àbíṣẹ́ wàrà. jẹ́ ká parapọ̀ ilé gbogbo aṣebi lọ kí lè ráyè tó gbogbo ṣe. Èèwọ̀ á sì béèrè wo. pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ Balógun. Kí lẹ̀yin wá lọ́dọ̀ àwọn Rúgálá? Ẹ yà kúrò bí ni kíá báyìí. ọ̀gá ọlọ́pàá tábàlà àbára wa jà mọ́ èwo ni ti yín ń bẹ̀. ọ̀gá ọlọ́pàá ẹ fi wá sílẹ̀ àwọ̀ ọjà ẹ wá àwọn olè lọ. Balógun pẹ̀lẹ́pẹ̀lẹ́ o mọ̀mọ́ ẹ̀. Má ṣe èèwọ̀. Èèwọ̀ ní ẹjọ́ rẹ̀. gbogbo àwọn ìjòyè pátá ni wọ́n búra kábíyèsí pàápàá wọ́n gbé adé ìdẹ́lé lórí wọ́n sì lu ìlú Ṣàwòrò Idẹ. ìwàásù lásán kò rán ó lè ọwọ́ líle ló lè kápá àwọn aṣebi àjókòó alálà afẹ̀yìnlélẹ̀ asọ̀fà irú àlákanáà la sì ńlá àfìgbà tá a bá dìde nàró ní àlátá aláàní tó lè ṣẹ àfòyìnsẹ́nu àròyìn èbúté àfi ká fọpa wà ká fàjẹwà ló lè gbé wa débùté ògo nítorí náà ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ pa ìgbìnrin ọ̀tẹ̀ ẹ má ti sọ àdá yín nù bí ewé ibi mi bá ti ń rú nìkẹ́ ẹ máa gé e.